Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ. Àkànkẹ́ gba kádàrá, ó fọwọ́ lẹ́rán. Ọ̀rọ̀ ti di iṣó inú ẹ̀kú báyìí. Ó ti dààmú mọ́ra, ó ti di dandan fún un. Túláàsì ní òun fẹ́ wá bá a jókòó. Àkànkẹ́ ní òsáyè. Ní túláàsì bá ń tọ́ka sí góńgórí imú rẹ̀. Ó kí àwọn ọmọ rẹ̀ nílọ̀ pé kí wọ́n ó so agbéjẹ́ mọ́wọ́. Ọ̀fọ́n bàbá wọn ti bẹ̀yìn òkú ìyá rẹ̀ jẹ́. Ó ti lọ jẹ awọ ìlú. Òun àti Mojí ń wo ara wọn. Mojí ò ṣàìmú àbúrò rẹ̀ kan lọ́wọ́. Ọlábísí ló dípò Fásilá tó ti ń bá a tọ́jú àwọn ìbejì láti kékeré. Àwọn ìbejì ti ń rìn, ṣùgbọ́n ewúrẹ́ wọn ò mọlé olódì. Mojí ò lè fà wọ́n padà nígbà tí wọ́n bá ń lọ sọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n wọn. Bẹ́ẹ̀ sì nìyí, àwọn ọmọ méjèèjì jọ bàbá wọn bí ìmúmu. Kí wá l'Àkànkẹ́ fẹ́ ṣe? Kò gbọ́dọ̀ kúkú lé wọn sẹ́yìn. Ọ̀rọ̀ dàbí pé wọ́n wá fi àwọn ọmọ náà kọ́ ọ lọ́rùn ni. Ṣẹ́gun àbíkẹ́yìn ìyá àwọn rọ́pò gba ìṣípòpadà wálé. Kò ṣe méní ṣe méjì, ilé ẹ̀gbọ́n rẹ̀ ló dé sí. Inú bí i nígbà tó rí ẹrù hàn gangan láàrin pálọ̀ pẹ̀lú àárín ọ̀dẹ̀. Ó pe Àkànkẹ́ wípé kí ló fà á tí kò fi ṣílẹ̀kùn yàrá kan fún Mojí láti palẹ̀ ẹrù rẹ̀ mọ́ sí. Àkànkẹ́ ní òun ò mọ ibi tí kọ́kọ́rọ́ wà. Ṣẹ́gun pe Táíwò pé kí ó lọ wá káfíńtà wá láti bá wọn jálẹ̀kùn. Àkànkẹ́ ní kí káfíńtà kan kó má ṣòpò já ilẹ̀kùn, òun yóò fi tọwọ́ òun dán wò ná bóyá ó lè ṣí i. Bí bẹ́ẹ̀ kọ́, kí ọmọ ó lọ rèé pè é wá. Fúnra rẹ̀ ló mú bọ́ńdùrù kọ́kọ́rọ́ wá tó sì fi ń dán àwọn ilẹ̀kùn náà wò títí tó fi ṣí boys quarter tí ìyàrá mẹ́ta ti ṣòfò nínú èyí tí Mojí ṣe àwọn ẹrù rẹ̀ lọ́jọ́sí. Nígbà tí Mojí ti dé, ní ìwẹ̀ Àkànkẹ́ tí àgbétàn ní kó wẹ̀ kò ti ṣe déédéé mọ́. Lọ́jọ́ tí Mojí wọlé, Àkànkẹ́ ò lè sùn wọ́ra. Inú fu, àyà fu ló fi ń sùn nínú yàrá. Kò sì sí ọ̀nà tó fi lè máa gbàdúrà láti inú ìyàrá rẹ̀ tí ó lu jápálọ̀ tí Mojí ò ní gbọ́. Bẹ́ẹ̀ sì ni àgbétàn ní kì í ṣe àdúrà ìdákẹ́jẹ́ ni Àkànkẹ́ gbọ́dọ̀ gbà. Àyà rẹ̀ gan ti ń pami sí ìwẹ̀ òru tí ó ṣẹ̀ṣẹ̀ wẹ ẹyọ kan níbẹ̀. Nígbà tó di ọjọ́ kẹta tí Mojí dé, tí ó ti bọ́ sínú yàrá rẹ̀ ní boys quarter, ni Àkànkẹ́ tún ṣí ìyàrá tiẹ̀. Oorun náà kò tún tí ì wọra tí ó tún fi ń gbọ́ ohùn náà nígun yàrá tí ń kùn yúnmúyúnmú tó sì ń sọ̀rọ̀ pé Àkànkẹ́, Àkànkẹ́, ṣó dáa. Òòrín rìn mọ́lẹ̀, ẹ̀rù ńlá tún bẹ̀rẹ̀ sí í bà á. Kò pẹ́ ló dìde jókòó sórí bẹ́ẹ̀dì. Ó bẹ̀rẹ̀ sí í ronú pé ṣé bí Mojí ti dé, kí tún wá ní ti ṣíṣẹ̀rùbara ẹni. Ta ni mo ṣẹ̀ gan-an tó ń bi mí léèrè pé ṣó dáa? Kí ni mo ṣe tí ò dáa? Ẹ ṣáà ń fẹ́ kí n kó jáde nínú ilé yìí. Ẹ tan ara yín jẹ o, ẹ̀yin agbọ̀nràndún Mojí. Kò pẹ́ omi bẹ̀rẹ̀ sí í dà lójú rẹ̀. Àròkàn bẹ̀rẹ̀ sí í fa ẹkún àsundà fún un. Ṣé bó oorun ṣe ń gba tọwọ́ ọmọdé, bẹ́ẹ̀ náà ló máa ń gba tọwọ́ àgbà. Kò pẹ́, Àkànkẹ́ forun sí i. Nǹkan kan kò lu ara wọn títí tí ilẹ̀ fi mọ́. Bí ilẹ̀ ṣe mọ́ ló jí àwọn ọmọ rẹ̀ pé kí wọn ó bọ́ sí pálọ̀ láti gbàdúrà. Ṣẹ́gun náà jáde sí wọn. Ó sì rán Kẹ́hìndé pé kí ó lọ jí Mojí wá láti jọ gbàdúrà pọ̀. Àkànkẹ́ ló ṣáájú nínú àdúrà tí Ṣẹ́gun sì fi oore ọ̀fẹ́ káàdì rẹ̀. Lẹ́yìn oore ọ̀fẹ́ ni Ṣẹ́gun pinnu láti gba àwọn ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ níyànjú. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ sí Àkànkẹ́ pé kí ó fọwọ́ wọ́nú. Ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ náà, àtúnṣe ló kù kí àwọn wá sí i. Kò ṣàìfiyé pé àwáyé ikú kan ò sí, ọ̀run nìkan làrè máa bọ̀. Rọ́pò ti kú, ó ti lọ. Ẹni tí ò tí ì kú kò tí ì mọrú ikú tí ó pa òun. Ó di dandan kí ọmọ ènìyàn ó kú. Ikú oró ni ò dáa ká gbàdúrà fẹ́nikẹ́ni láyé. Lẹ́yìn gbogbo ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ náà ló tún bá Mojí sọ̀rọ̀. Ó pàrọwà fún wípé kí ó mọ Àkànkẹ́ gẹ́gẹ́ bí ìyálé rẹ̀, kí ó sì fún ní gbogbo ẹ̀tọ́ tó bá tọ́ sí nínú ilé gẹ́gẹ́ bí ìyálé. Ṣẹ́gun ní mo fẹ́ kí ó di mímọ̀ sí ìwọ Mojí látòní pé ó di dandan kó o fi ọwọ́ síbi tọ́wọ́ gbé. Mo fẹ́ kí o tọrọ ìdáríjìn pé ìwọ náà ò ní wu ìwà tí yóò da àlàáfíà ilé yìí rú. Àfi bí ìgbà tí Ṣẹ́gun pàṣẹ fún Mojí ni.
àfi wọ̀ tí ó kúnlẹ̀ ti Àkànkẹ́ tó sì ń sunkún. Àkànkẹ́ náà ò lè mú mọ́ra mọ́, omi ojú bẹ̀rẹ̀ sí í ṣàn pàdé ara wọn. Kò pẹ́ ni ẹnìkan kànlẹ̀kùn. Kíá olúkúlùkù ti nujú nù. Nígbà tí Àlàbá yóò ṣílẹ̀kùn, inú bí Àkànkẹ́ bó ṣe rí ẹni tó wọlé. Òdèré ló wọlé. Òdèré kí Àkànkẹ́, imú ló fi dá a lóhùn. Òdèré fi rírí ṣaláìrí. Òdèré ò gbin. Ó kí Ṣẹ́gun, ó kì í, ó sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìmùlé lọ́wọ́. Ṣẹ́gun pajúdà sí Àkànkẹ́. Mojí padà sáàyè rẹ̀. Bí Òdèré ṣe rí pé ó kúnlẹ̀, ó ní, Ṣẹ́gun kí ló dé? Ṣé wọ́n tún ń jà ni? Ọjọ́ wo wá lẹ fẹ́ já mi nínú àpọ̀n tí ó yọ̀? Ẹni tẹ́ ń tì torí rẹ̀ jàdà. Ó yẹ kẹ́ ẹ ronú o. Ṣẹ́gun yára gé e mọ́ lẹ́nu pé kò sí jà rárá. Ètò bí nǹkan ó ṣe máa lọ déédéé làwọn ń ṣe. Ìyá nítọ̀, ẹ má bínú pé ẹnu mi yá púpọ̀. Ṣẹ́gun tún kọjú sí Àkànkẹ́ pé ó yá kí ó dáhùn. Àkànkẹ́ ṣojú gírí. Ó bi Ṣẹ́gun pé níwọ̀n ìgbà tí bàbá àbèjì ti kú, ṣé dandan ni kí Mojí ó tún máa kó bọ̀ wálé ni? Ṣẹ́gun ní gẹ́gẹ́ bí òun ṣe lérò, ó ti di dandan níwọ̀n ìgbà tí Mojí ò tí ì lọ́kọ mìíràn, ìpè kó máa wà nínú ilé rọ́pò. Adìẹ kì í ṣáàkú kéèyàn ó dẹyin rẹ̀ nù. Níbí yìí ni Àkànkẹ́ tún ti bí wípé òun mọ̀ pé òkè òkú ló kú rè, bàbá ọmọ ló lọ́mọ. Èèyàn ò mọ ohun tí àwọn ọmọ yìí yóò dà lọ́la. Ohun àṣìṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan n kì í ṣe ìyàwó ìsín, mo sì ti kọjá ẹni tí tún lóyún bímọ kankan mọ́. Ṣùgbọ́n ṣé Mojí tún fẹ́ bímọ níyìn ni? Ṣẹ́gun gé e mọ́ lẹ́nu pé ohun tó bá wà nínú rẹ̀ ní kí ó sọ, kì í ṣe àwọn ìbéèrè alálàyé tí ń béèrè wọ̀nyí. Àkànkẹ́ ní ó dáa náà, bọ̀dá Ṣẹ́gun, ṣé ẹ fẹ́ ṣú u lópo ni? Òdèré bá dá a lóhùn pé kí ló burú níbẹ̀? Àkànkẹ́ ní abájọ tí adìẹ kì í fi kú kéèyàn ó dẹyin rẹ̀ nù. Bó bá wá rí bẹ́ẹ̀, kí bọ̀dá Ṣẹ́gun ó ṣe ohun tó bá mọ̀ pé ó yẹ. Ẹnu Ṣẹ́gun wọ wòwò, ọ̀rọ̀ kò fẹ́ jága ara lẹ́nu rẹ̀ mọ́. Àkànkẹ́ rẹ́rìn-ín yàngì. Ó ní bọ̀dá Ṣẹ́gun, ẹ bá ti rìn sàn án, nítorí wípé sàn án láàrin ajẹ́ ní mú ní pẹ́kọ̀rọ̀. Ṣé ẹ ti fi tó ìyá ọdún létí pé ẹ ti ṣe ní bí ìyá aládìí ò bá sí nílé, ọmọ wọn ní jogún ẹbu? Ẹ ṣáà rò dáadáa kẹ́ ẹ tó ṣe é. Lóòótọ́ bẹ́ni bá kú, ẹni náà ní í kú. Kò sì dá lóòótọ́ kí rọ́pò kú, kí rọ́pò má kú. Mo rò pé ọ̀rọ̀ ò pariwo. Bájá bá ti lẹ́ni lẹ́yìn, ó di dandan kó pọ̀ bọ̀. Ẹ̀yìn ìgbẹ̀tì ti kú àlejò afẹ́fẹ́ báyìí. Kí ni mo tún fẹ́ ṣe? Mo kì í kú àṣẹ̀yìndè. Ẹni bá ti kú, ẹni náà ní í kú. Àkànkẹ́ kò gbin mọ́ títí tí olúkúlùkù fi padà sáàyè rẹ̀. Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ.